Bifabanele ado onu mi la tele. Ele wo nu? Ah, awo. Adifala. Ore mi dada. Emi a lo nse nbe un. Ko si ma wo odo re na mo nbo mu ani kin sare seyo kin to ma bo. Oko ku o ba ti mo si ba un. O do ye mu yere. O gbotan nipa re ni o kori re bi iwe ni to ba si danru ewo yo mo to le ni. Ah ah, o wu oko ku. To ba pe ti to ni, mo logun to le to daju. O kare, ja mo lo. Ko si. E na lo sele. Awo. Kere, Adifala. E mo gba mi. Itore, o gbo po mi abeni. Mo mo tin to le. O si kilo fun, sugbe ja lo. E ri ti mo lo daju. Ah, ye ye. Ke lo tu sele. Mo dana awo ito to ti wa. Ti tororo. Awon alale sanu mi to mo nwa. E to laye sanu. O gbo ni. Awo ki ma lona bayo bayi. Ko sona bayo mo Adifala. Pe ti wa. Ti ti ta. Ah! Awo. O si ban like re. Ko comment, ko share, ko si follow me. Yo da fun o kare, o kare, o mo re bi yan. Ti o ni ta. O kare yo da fun o kare. Ah, ani mbo. Mo ra sise, mo ra sise osan. Ah. Adifala. Ore mi dada. Ibo lo da? Awo ode re na mo nbo. Ti o ni bi kan ni. Ha be ni mo fe di afina. O kare. Jajo de be, jajo de be jalo. O so kare. Bo le bu ti mo se fun. Yo re. Eleri bu wo lo tun ya gbe sori na yi. Leyin igba ta kede fun gbogbo olupata pa ye ma ya gbe sori na yi ma se tun ya gbe sibe. Ah, o wu. O to mo ni. Awo e mo baje lu yin gan. Ye se oju o wa suna pe ni to sun be pe ko ye ko sun be. Ala o ko nu. Ah, wo abi nbu kan lu. Awo awo farabale. Nila ta ti ru. Bo ti wa. O dije awo 16 la ro le yi. Eni to ya gbe sori re yo kan ko to dana yo mo lara. Yo mo. Awo bi nbo se ogbe. Ele se kini sori ile. Ala ti ru le bo ti wa. Apawo ni re sa. Apawo ni re ti na. Lo wa ro ile yi asimaju la sise na. Ẹni tó yàgbẹ́ sórí lẹ́yìn kan ṣe wọ́ba kànú. Àwọn bí n bá ṣe ọgbọ́n tó bá wá jẹ́ bí awo tó lágbára bíi tèmi báyìí nǹkan. Àwọn oníbo bó ti wò ó lágbára tó yóò mọ gbẹ́gbẹ́ gbúrú ni. Bí ti ń yàgbẹ́ gbúrú yóò mọ yàbọ̀ dín yóò mọ yòróró yóò mọ yẹ̀dọ̀ yóò mọ yà fún gbogbo nǹkan náà rẹ̀ yóò pátá ní òyà. Bó ti yàgbẹ́ tí ó mọ sin sínú láàrin òun àtayáwọ̀ ní dá kankan mọ̀ láàrin òun méjèèjì níbi tí ó gbé dé. Yá lọ jẹrẹ owó tí ẹ ti tán. Ikú ti wá dé báyìí o. Dúró! Awo! O sì bá ń láìkí rẹ̀. Ko kọ́mẹ́ǹtì, ko ṣí ààrẹ, ko sì fọ́lò mi. Yóò da fún ọ. O kọ́re, o kọ́re, o mọ̀ rẹ̀ bí yán. Tí ò ní ta. Ọmọdé yèmi ló ń dánwò yìí. Bàbá tó bá yẹ pé iṣẹ́ tẹ ṣe fún mi ó dá yín lójú. Ogun rè ẹ dà kọjá. Ọ̀hún Obama ka wà kẹ́yìn ìwọ́ ti gbàgbé ni. Ìnà jákàjáko ò ní gorí òkè lọ ṣẹ̀dá lẹ́kẹ̀dùn bẹ́ẹ̀ sì ní alálẹ́kẹ̀dùn kan kò ní nìyí lẹ̀. Ó mọ mí ní ilé mi Adifala ọ̀kan là ògìlà. Èmi tí mo lóògùn tí mo sọ ọmọ àjẹun kò mo tọ̀ sálà nǹkan kò ṣe lè. Bó ló ti jẹ́? Tó bá da yín. Ogun rè ẹ dà kọjá ẹgbẹ́ sẹ̀. Ọmọdé Yorùbá má dẹjà. Yín mú nǹkan mọ́ kí wáyé kí mo mú nǹkan mọ́ nǹkan kára fún ìṣẹ̀ṣẹ̀ pẹ̀lú rẹ̀. Àbí kò falẹ̀ ìfà ti ń sẹ̀. Ẹni tó láyé bò ló ti jẹ́. Mo ti ẹ̀ mọ́ Frankie ti ní. Wo bí ọmọdé ìsúnmọ́ mi. Iṣẹ́ rẹ̀ ti di ṣíṣe. Àmọ́ bá àwọn àfa lọ́wọ́ ẹ̀ ni.